Ekason, ekaro, eku ya leta ekuro le. Ni gbogbo bi te ba tin wo wa ati ni asiko te ba nwo wa bayi. Lojo opo BBC News Yoruba. Ilu owo ni a wa bayi, ni ile ijosin kan ni bi ta ti gbo pe awon afurasi Fulani pe won wa se ikolu si ile ijosin ni. Ni aro ni lasiko ti isin lasiko ti sin lowo idire ti le sero yin BBC News Yoruba ti a se gbera lati wa sibi lati wa foju wa gan ni ohun to nsele ni bi orisirisi oro orisirisi iroyin ni a ti gbo ti awon eyan ti so awon kan so pe ohun elo igbugbamu iyen bombo ni won gbe wa be la awon kan so wi pe dynamite ni won ju sugbon ta le so ni pe opo ero lo ti wa ni bi bayi bakan na ni awon ogun awon na won ti wa bi lati wa ko awon to ba isele yi lo gege bi ohun ti a ti foju wa gan ni bi a ti ri awon awon to ti fara pa ni isele yi bakan na ti foju gan ni awon oku nile